Kìtàkìtà rán o. Kìtàkìtà rán o. Orí ló kọ́ làkọ́ni, ẹ̀dá mi tó jẹ̀bi kò ní, má jẹ́ sí wọn wáyé. Orí mi má jẹ́ sí wọn wálé ráyé lásánlásán. Ẹ̀dá mi má jẹ́ ṣàkóbàtà fún ẹgbẹ́ mi. Orí kìtàkìtà rán o. Kìtàkìtà rán la. Orí ló pọ́n lákọ́ni, orí ló pọ́n lákọ́ni, ẹ̀dá mi kú tẹ̀mí kò ní, má jẹ́ sí wọ́n wáyé. Èmi ti gbọ́ ohùn Olúwa tó wí pé. Wá arákùnrin o, ìyẹn nínú ọgbà àjàrà Olúwa rẹ̀ kò sì máa kọrin. Wá arákùnrin o, ìyẹn nínú ọgbà àjàrà Olúwa rẹ̀ kò sì máa kọrin. Ayé lè máa ṣátá. Àbá gẹ́gẹ́ sí. Mo lè máa pe gan. Wọ́n sílẹ̀ gẹ́gẹ́ sí. Pastor Asolaye, thank you. Wọ́n sílẹ̀ gẹ́gẹ́ sí. Afolabi, thank you. Akibaboye, thank you for joining me. Dolapo, thank you for joining this program. Mo lè máa sọ sọkúsọ. John, thank you. Kindly share this program, please. Akiboni Valentine, thank you. Mo lè máa pe gan. Àní wọ́n lè máa sọ sọkúsọ. Dolapo, good evening. Good evening, all. Good evening, all. Thanks for joining me. Èmi ti gbọ́ ohùn Olúwa tó wí pé. Wá arákùnrin o, ìyẹn nínú ọgbà àjàrà Olúwa rẹ̀ kò sì máa kọrin. Wá arákùnrin o, ìyẹn nínú ọgbà àjàrà Olúwa rẹ̀ kò sì máa kọrin. Kindly share this program, please. Ẹ bá mi fi ránṣẹ́ o, ẹ bá mi fi program mi ránṣẹ́, ẹ bá mi fi ránṣẹ́, kindly share it, share. God bless you as you do so. Ẹ bá mi fi ránṣẹ́, Ọlọ́run yìí lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe fi ránṣẹ́. Ẹ bá mi fi ránṣẹ́, ẹ bá mi share sí gbogbo family ojúlùmọ̀ yín, ẹ bá mi share sí ọ̀rẹ́ yín. Network is back. Ẹ má bínú network. Olúwa lápáta àbò wá. Oníbọ̀ rẹ̀ ọ̀dùrọ̀mù láì sí iyèméjì. Ìdí rẹ̀ ta fi porúkọ wa ní. Òde máa fi wí. Ó fún wa lè dìdí. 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 Yá, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kú àárọ̀ gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi káàkiri àgbáyé ẹ̀yin ọmọ Oòduà. A kú àkókò yìí, mo kí ìlọ́kùnrin, mo kí ìlóbìnrin, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí gbogbo ládéládé, lọ́balọ́ba, ìjòyè, mo kí gbogbo yín pátápátá. Ẹ̀yin ìyá mi tẹ́ bí mi lóbìnrin, mo kí gbogbo yín. Ẹ̀yin bàbá mi káàkiri àgbáyé, mo kí gbogbo yín. A kú àkókò yìí. Adẹ̀kú ìsinmi ẹ̀mí wa ṣọ̀pọ̀ ẹ̀ lórúkọ Jésù. Kí kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti join program mi ní àṣálẹ́ yìí. Afọlábí Olúwayẹmí, ẹ ṣé gan ni. Akínbọ́ní Valentine, thank you. Dọ́lápọ̀ Dons Clement,
Thank you. Gideon Lovett, God bless you all. Thanks for sharing this program tonight. Ẹ máa bá mi fi program yìí ránṣẹ́ ní àṣálẹ́, ẹ máa bá mi fi ránṣẹ́. Ẹ má bínú kábíyèsí Èdùmàrè, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run, ọba tó dá mi, ọba tó ní mí, ọba tó lohun gbogbo, ọba tó ní gbogbo ẹ̀mí inú ènìyàn, ọba tó lè pa, ọba tó lè jí. Kábíyèsí tẹ́nìkan kì í fi ń jọba ìbàrẹ̀ Èdùà. Mojúbà gbogbo lọ́ba lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, mojúbà yín. Ẹ jẹ́ káyọ̀ yẹ mí gẹ́gẹ́ bí orúkọ mi Olúwayẹmí sí káyọ̀ yẹ mí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ẹ kú àtìlẹ́yìn mi, torí pé tí n bá ti bọ́ sí online pápápá ẹ ti máa tẹ̀lé mi, ẹ ti máa bá mi share program. Bẹ́ẹ̀ ṣe ń bá mi share program, ẹwọ́ tẹ fi ń share wọn ní gẹ̀dà nínú gbòbì, ẹsẹ̀ tẹ fi ń rìn ẹ mà ní dalábò ara, ìdààmú ò ní bá yín. I know. Good evening, God bless you my sister. Ẹ bá mi share program ní àṣálẹ́ program máa ṣe lé ní mi ní sọ dialect ní gbogbo yín ti mọ̀ pé Ìdànrè mo máa ń sọ, but ní máa yàtọ̀, it's gonna be on Yorùbá and sometimes màá máa fi English sí àárín program tá fẹ́ ṣe ní àṣálẹ́ ni ẹ mọ̀ pé ní àkókò ìbá gbogbo la rí pé ọ̀rọ̀ X-Men ó ti gba everywhere kan. Ẹ dẹ̀ mọ̀ pé àwa Yorùbá nǹkan tá a gbójúlé tábà ní òkè òta ló lè gba ìjàngbara fún wa. A máa ní àwọn Oòduà People Congress la máa pèsè tí à ń pè ní OPC. Àwọn làwa Yorùbá máa ń pèjò tí kọ́lọ́mà ìkárógun ìdààmú àbí pé ogun fẹ́ jẹ́ àbí nǹkan tó fẹ́ jà. Àwa ni àwọn ni a máa ń lọ sábà pé ẹjọ́ ẹ gbà wá, ẹ bá wa ojú ìjà kọ ogun tó ń bọ̀ àbí nǹkan tó bá ń bọ̀ lọ́nà, láti jẹ́ wọ́n jẹ́ gẹ́gẹ́ bí ẹni tó ń jẹ́ ìjà agbára fún àwọn ènìyàn, èyí tí olóyìnbó ń pè ní human rights activists ní àwọn OPC jẹ́ ní ilẹ̀ Yorùbá. Gbogbo alátimọ̀ a mọ̀ pé ní OPC, a mọ̀ pé olùdásílẹ̀ OPC òun ni bàbá wa tó ṣe olóògbé, kọ́nà bá wa fọ̀run kẹ́ wọn, tó ṣe olóògbé ní December 1st 2018 ni bàbá wa Frederick Fọlábora Fáṣẹ̀hùn tó dágbére fún ilé ayé. Àwọn ni president àti olùdásílẹ̀ OPC ní ilẹ̀ Yorùbá, Oòduà People Congress. Ẹ mọ̀ pé ìdí tí bàbá wa fi dá ẹgbẹ́ yìí sílẹ̀ ní 1994 August ni pé ká lè máa jà fún ìjàngbara, àzìrẹ́ni tó bá dá ẹjọ́ ẹ̀tọ́ ẹ tó ní pé ẹjọ́ yìí kò lọ ní ọ̀nà tó yẹ kó lọ, tí eléyìnbó máa ń pè ní injustice. Òun náà fi dá àwọn ẹgbẹ́ yìí sílẹ̀ láti máa jà fún wọn, àti pé kí àwa Yorùbá kó má jẹ́ pé bóyá láti máa gba àwa Yorùbá kúrò lọ́wọ́ àwọn tó fẹ́ fi ọwọ́ gbá wa lójú fún ẹ̀tọ́ wa, àbí láti pé òkè kí ni ti àwa Yorùbá báwo ló ṣe jẹ́ ní orílẹ̀-èdè. Òun náà fi dá ẹgbẹ́ yìí sílẹ̀ ní ọdún 1994 August. Nígbà tí bàbá wa dá ẹgbẹ́ yìí sílẹ̀, a rí pé ẹgbẹ́ OPC ó ti lọ káàkiri ìlú táwọn èèyàn ti gbà tí gbogbo wọn ń ṣe. Ẹlòmíì wò pé bóyá OPC àwọn aláwo ni wọ́n ní agbára supernatural power tá máa fi ń jà àbí tá máa fi ń ṣe nǹkan kan. Bọ̀ àṣà rí pé àwọn OPC ẹgbẹ́ ìbílẹ̀ ni wọ́n tẹ́kọ́ máa ń jà fún ẹ̀tọ́ àwa Oòduà. Pàápàá a rí pé ẹgbẹ́ yìí bàbá wa Gani Adams, mo dúpẹ́ lọ́wọ́ yín, àgbáyé adalẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ti gbogbo Nàìjíríà, mo kí yín bàbá ẹ káalẹ́. A rí pé ẹgbẹ́ yìí bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n wà ní ti àwọn military faction làwọn wà. Bóyá tí bàbá Fáṣẹ̀hùn jẹ́ ti àwọn moderate group ni ẹgbẹ́ yìí náà ṣe jọ jẹ́, ó jẹ́ ọ̀nà méjì. Nǹkan tó fi ní military faction ni pé àwọn tó máa ń jẹ́ jagunjagun. Ẹ máa rí pé àwọn èèyàn ń tún àti sọ̀rọ̀ nígbà yẹn pé bàbá wa Gani Adams o kò sí lẹ́yìn Sunday Igboho láti jẹ́ kán jà fún ọ̀rọ̀ X-Men. Ṣe mọ̀ pé jagunjagun lábọ̀tà pé ẹ máa jagun lọ. Bàbá wa Gani Adams àwọn ni ó jẹ́ jagunjagun tó ń jẹ́ olùdarí ti jagunjagun OPC. Tí bàbá wa Fáṣẹ̀hùn jẹ́ ní tẹ́ pé ó jẹ́ moderator pé ókè kí ló dùn díẹ̀ káàtó, ẹ jẹ́ ká ṣe é báyìí kó lè yẹ wá, kó lè rí bó ṣe yẹ kó rí. Bọ́ṣọ̀rá ń ṣe ẹgbẹ́ OPC láti bẹ̀rẹ̀ láti pàtàkì tí ń ṣe. Wọ́n ti jà fún oríṣiríṣi ìjàngbara tó jẹ́ pé gbogbo wa a ti jẹ àǹfààní ẹ̀ ní orílẹ̀-èdè Oòduà. Àwa rí pé ẹgbẹ́ yìí ó ti lọ títí, ó wà l'Ékòó, ó wà l'Ógùn, ó wà l'Ọ́ṣun, ó wà ní Kwara, ó wà l'Ékìtì. A rí pé
gbogbo àwa ilẹ̀ Yorùbá ní ẹgbẹ́ yìí wà tó dẹ̀ ń ṣe wá ní àǹfààní tó pọ̀ gan-an ni ẹ dẹ̀ rí pé ní orílẹ̀-èdè Nàìjíríà ẹgbẹ́ yìí jẹ́ ẹgbẹ́ tí ẹ pé àwọn èèyàn tó ń gbé lárugẹ gidi gẹ́gẹ́ bí OPC ẹ jẹ́ ẹ bá wa fi prógráàmù ìránṣẹ́ ẹ bá wa share prógráàmù ìwọlé káwọn èèyàn kan lè dá sí ọ̀rọ̀ tá a fẹ́ sọ ní àṣálẹ̀ nítorí pé ó ń rúgbó bọ̀ là ń pè é ó ń bọ̀ àwọn là á dẹ́ẹ̀dẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi lọ ẹ rí pé bàbá wa Fáṣe ńgbà tí wọ́n ti gbé ẹsẹ̀ a máa ní pé ókè o ńgbà tí president bá ti jẹ́ Ọlọ́run nípè tá má ti lọ pàdé tá má ti lọ join àwọn ancestors wa kò sí ilé ayé la wà a máa ṣe ilé ayé lọ ni nígbà tí bàbá wa ti rán pé ókè o kí la fẹ́ ṣe o wọ́n máa ní ìdàtí pé kán ní president ní OPC gẹ́gẹ́ bí olùdarí wọn ẹni tí ó máa pàṣẹ president a wò pé ókè o bàbá wa ìyẹn igbákejì bàbá wa Fáṣeun kan tó ṣe olóògbé ìyẹn Alhaji Wasiu Afọlábí Askari mo kí yín bàbá mi àgbà yín àdálẹ́ ẹ ní ṣánkú lórúkọ Jésù ẹ̀mí yín á gùn bàbá wa gangan tó jẹ́ Alhaji Wasiu Afọlábí Askari àwọn gangan gbà yẹn náà sọ pé kí bàbá tó kú o bàbá ti sọ àsọtẹ́lẹ̀ pé ẹni tó yẹ kó jẹ ẹni tó máa jẹ president táwọn bá kú òun ni bàbá wa Ọ̀ṣíbọ̀tẹ̀ Prince Ọ̀ṣíbọ̀tẹ̀ tó ń gbà tẹ́ pé American base ni wọ́n nígbà yẹn bọ̀ bá ṣe ń sọ wọ́n ti jẹ president wọ́n wà ní Àbújá lọ́wọ́lọ́wọ́ ibi tí mo ti gbọ́ news yẹn lórí BBC tí bàbá wa ti sọ̀rọ̀ gbà yẹn ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín tí bàbá wa ti sọ̀rọ̀ ńgbà yẹn bàbá wa Alhaji Wasiu Afọlábí Askari tán ti sọ̀rọ̀ lórí pé bàbá wa Fáṣeun o kọ́lọ̀ bá wa fi ọ̀run kẹ́ wọn pé káwọn tó kú wọ́n ti fàyàn sílẹ̀ pé táwọn bá ti gbẹ́sẹ̀ o tábà kan ò bá kú a kì í jẹ̀mí pé tọ́lọ́ ẹlẹ́mìí bá ti mú ẹ̀mí wọn pé ẹni tó tọ́ sórí oyè láti jẹ́ president OPC pé òun ni Prince Ọ̀ṣíbọ̀tẹ̀ ẹ jẹ́ kí n play ibẹ̀ yẹn fún wa. ó jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ ni ọ̀kan nú àwọn olùdásílẹ̀ ẹgbẹ́ OPC ni irú àwa tí mo jẹ́ gẹ́gẹ́ bí igbákejì Dr. Frederick Iṣeotan Fáṣeun mi wà ní lajú sílẹ̀ kí n rí ẹni tí ò kì í ṣe ọmọ ẹgbẹ́ tí ò láìdí káàdì ẹgbẹ́ tí ò kì í wá sí pàdé rárá kí n wá gbà kó wá tọ́pù mi nínú ẹgbẹ́ kò lè possible irọ́ ó sojúṣe àgbà ẹgbẹ́ ni wọ́n èmi gan wà lára àwọn tó nawọ́ Prince Ọ̀ṣíbọ̀tẹ̀ as a new president reason ni pé àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ ni èmi tí mo dúró yìí pẹ̀lú Ọ̀ṣíbọ̀tẹ̀ ni bàbá ti ń lérò pé ẹnìkan nínú wa lòun fẹ́ gbé ẹgbẹ́ lé lọ́wọ́ ṣùgbọ́n àfẹ́ dá ẹgbẹ́ rú kí là ń jà fún kí ló ipò Ọlọ́run ló ní ipò lọ́dọ̀ so gbọ́n tí bàbá ti kú láti péra wájọ kí la fẹ́ ṣe sí o Ọ̀túnba Afọlábí ṣé ẹ̀yin lẹ fẹ́ because nínú ẹgbẹ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tí a ò bá ṣe bẹ́ẹ̀ yẹn ní àsìkò yẹn a lérò pé nǹkan míì tún lè ti ẹ̀yìn wọ̀gbìn lẹ́nu sínú ẹgbẹ́ à ń ṣe ẹgbẹ́ tó yẹ pé a sì ń dìbò yàn olóṣèlú kọ́ ni wá. mo rò pé ẹ ti gbọ́ nǹkan tí bàbá wa Alhaji Wasiu Afọlábí Askari tán ti sọ bẹ́ẹ̀ pé ipò kò ń ṣe kan tí a máa wà títí láyé kí èèyàn fẹ́ máa jà fún lórí ipò pé àwọn gan mọ̀ pé bàbá ti sọ pé bàbá wa Ọ̀ṣíbọ̀tẹ̀ ló tọ́ sí láti jẹ́ kán jẹ president OPC táwọn bá ti gbéṣẹ̀ tó yẹ pé bàbá dẹ̀ ti jẹ́ ṣùgbọ́n ibi tá à ń bárọ̀ lọ lálẹ́ ni pé oríbẹ̀ náà ni a ti fẹ́ dé yìí mo tún àti ṣàlàyé fún wa ká lè mọ ibi nǹkan tá a fẹ́ sọ láṣàálẹ̀ pé òkè ohun tó ń ṣẹlẹ̀ ní nítorí pé ó rúgbó bọ̀ tàbá ètè ya paná ẹ̀ kọ́lọ́ mọ́ ẹ̀ kí iná kókó kí koríko tó bá gùn kó kóná wọlé òun fún ní pé ká ètè ya sọ nírọ̀lẹ́ ká bẹ àwọn lọ́balọ́ba àwọn ìjòyè àwọn tó ń lẹ́ran lápá tó ń lẹ́ran létí tó lè bá wa pé àwọn president àti deputy ìyẹn bàbá wa Askari àti bàbá Ọ̀ṣíbọ̀tẹ̀ láti bá wọn parí rògbòdìyàn tó wà láàrin wọn torí pé àwọn gọgọ là ń wò ní ilẹ̀ Oòduà pé ẹni tó lè gbà wá nígbà tọ́rọ̀ ẹ̀sìn dẹ́nsìn táwọn pókè ta wọn tó lè gbà wá síta lẹ́bàá wá já o OPC là ní ká ké sí àti tábàdàn ẹni tó yẹ pé social media lẹ́nu ọjọ́ mẹ́ta àti máa rí pé
àwọn OPC tèkó wọ́n ti tẹ́ẹ̀sì fún wa wọ́n ti tẹ́ẹ̀sì instrument wọn pé wọ́n ti wà pé wọ́n dúró de àṣẹ láti ẹnu bàbá wa Gani Adams ni àwọn kan ti sọ pé ókè o Chichi State pé wọ́n ti rẹ́dí o wọ́n dúró láti gba àṣẹ láti ẹnu bàbá wa Gani Adams ni bọ́n nígbà tó yẹ pé OPC ta fẹ́ pé kán ràn wá lọ́wọ́ láti gbà wá sílẹ̀ lóko ẹrú Fúlàní tó yẹ pé àárín tiwọn gan Ògún kí la fẹ́ ṣe sí ẹ̀ dẹ̀ mọ̀ pé èmi rèé yóò gé akékaka ibi tẹ́ pọ̀rọ̀ ti máa níyànjú tí ò ní sí wàhálà tí ò ní fa ogun tí ò ní fa rògbòdìyàn ibẹ̀ lẹ ti máa ń rí mi èmi ò kì í sí nídìí àbòsí mi ìdẹ̀rìn sí nídìí ọ̀tẹ̀ ibi tìlú ti máa tòrò tọmọdé á rí jẹ tágbà á rí jẹ tẹ eku áké bí eku tẹ ẹyẹ áké bí ẹyẹ tí ọmọ ènìyàn á fọhùn bí ọmọ ènìyàn ibẹ̀ ni èmi rèé yóò gé akékaka tí máa ń dúró sí òmò fi mú ètò ìwá sí etí ìgbọ̀nyín ní alẹ́ ni pé wọ́n ní àìrìnpọ̀ ọmọ ejò ló máa ń ṣekú pa wọ́n tí ọkọ bá ṣíwájú tí sèbè bá tẹ̀lé kò sí ọmọ èèyàn kan náà tó ń bí da tí yóò kojú wọn kárìn kápọ̀ iyẹni OPC Oòduà People Congress ẹ̀yin bàbá mi tẹ́ wà ń bẹ̀ yín ẹ̀gbọ́n mi ẹ̀yin bọ̀dá mi mo bẹ̀ yín ẹ jẹ́ kẹ́ni wa kó ṣe ẹyọ kan wọ́n ní tí ọba kan ò bá jẹ tí ọba kan ò bá papòdà ọba mi ò kì í jẹ àṣẹ gbọ́ pé OPC àwọn gómìnà kan ṣì wà tán rúùlù ní East State tí another people tí wàá lọ ń pick another gómìnà míì fún OPC ní East State bí mo ṣe gbọ́ ogun ti ń rúbọ̀ láàrin wọn ẹ dẹ̀ mọ̀ pé ibi tí alágbára méjì bá ti jà koríko bẹ̀ ní máa ń forí ko ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa ẹ̀yin lọ́balọ́ba ẹ jọ̀ọ́ ẹ bá wa pe àwọn OPC ẹ jẹ́ kán ṣíra wọn lẹ́yọ̀ kan láti jẹ́ kán lè ràn wá lọ́wọ́ lákòókò ọ̀rọ̀ Fúlàní herdsmen yìí nítorí tí àárín wọn bá ń dàrú báwo la ṣe fẹ́ pè wọ́n bàbá wa Alhaji Afọlábí Askari àti bàbá wa Ọ̀ṣínbọ̀tẹ̀ ẹ bá wa pè wọ́n ẹ má yẹ kán wà divided báwo ni wọ́n ti pé ókè o kí gọ́vnà méjì kó máa wà ní East State fún OPC Ọ̀ṣun ní gọ́vnà ẹ tún fẹ́ install another governor fún Ọ̀ṣun Èkìtì ní gọ́vnà ẹ tún fẹ́ install another governor f'Èkìtì Oǹdó ní gọ́vnà ẹ tún fẹ́ ṣe another installation mi fún another governor ní Oǹdó State mi rò pé ibi tábà méjì bá ti jẹ nílùú ìlú ò kì í rọgbọ o ìlú ò kì í rọgbọ ẹ jẹ́ ká kíákíá ká tó dáná sunlé ká tètè ya múra sí pé ókè o kí la máa ṣe sí ẹ bá wa pè wọ́n ká bá wa sọ̀rọ̀ pé ọ̀rọ̀ yìí o ó rúgbó bọ̀ o ẹ má yẹ kó débi tó yẹ pé ó ti máa débi tá a ti máa sa ògùn síra wa tá a ti máa lọ létí odò tẹ́lú máa bà wá pé wọ́n fẹ́ ju nǹkan lù wá tá a pé a fẹ́ máa jẹun àti jẹun á ní wá lára àbí àti sùn á ní wá lára ẹ jọ̀ọ́ ẹ̀yin bàbá wa abẹ̀yìn ẹ̀yin lọ́balọ́ba ẹ̀yin ìjòyè Yorùbá abẹ̀yìn ẹ bá wa dá sí rògbòdìyàn tó wà láàrin OPC kó tó kọjá nǹkan tó yẹ pé ó máa ju ọwọ́ wa lọ kó tó kọjá nǹkan tó yẹ pé yóò lágbára àti ká kọ́ọ̀bù ẹ̀ nísìnyí tó yẹ pé a ti lè kọ́ọ̀bù ẹ̀ tó yẹ pé ó sì wà under control ó bẹ́tẹ̀ ká ètè ya control ẹ̀ nísìnyí tó bá ti kọjá ju bá ṣe lè control ẹ̀ lọ ọ̀rọ̀ náà máa lágbára rògbòdìyàn tó ń bọ̀ yìí dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ ẹ má jẹ́ ó jábọ́ o ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá ẹ̀yin ládéládé ẹ̀yin ìjòyè rògbòdìyàn tó ń bọ̀ láàrin APC láàrin OPC Oòduà People Congress Oòduà People Congress Oòduà People Congress OPC rògbòdìyàn tó ń bọ̀ yìí dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ yìí ẹ má jẹ́ ó jábọ́ o ẹ má jẹ́ ó jábọ́ ní otí ọba nílé etí ọba lóko ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ kò ṣeé gbọ́ èèwọ̀ ni ọba méjì ò kì í gorí ìtẹ́lẹ̀ kan náà báwo la ṣe máa ní gómìnà méjì lórí ní Oòduà People Congress ní East State pé ókè o àwọn méjì nìkan máa jẹ president nìkan máa jẹ gómìnà East State ní OPC wàhálà máa dé kọ́nà máa yẹ kí bóyá gómìnà A àti gómìnà B tó bá ń bọ̀ kán wá pàdé ní oríta mẹ́ta tí ń dààmú àlejò bóyá wọ́n ti pàdé ní any T junction tó yẹ pé ókè o sún síwájú mi ò sún síwájú sún sẹ́yìn mi ò sún sẹ́yìn from there ọmọ ẹ̀yìn gọ́vnà A á dìde ọmọ ẹ̀yìn gọ́vnà B á dìde wọ́n bẹ̀ sí ní bẹ̀rẹ̀ ìjà ṣáṣàṣá ká tó mọ̀ á dẹ̀ mọ̀ pé alágbára ni wọ́n
ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ètò ya pè wọ́n sódà kò ní sí wàhálà. Ẹ jẹ́ pé bàbá wa Prince Oshibote àti bàbá wa Alhaji Wasiu Afọlábí Askari kí àlàáfíà kó lè jọba láàrin àwọn méjèèjì, nítorí pé ọ̀rọ̀ yìí tó bá dé ó máa da ọbẹ̀ tó dàbá ilé tó dàbá oko, tó yẹ pé ẹnìkan á di ọ̀pọ̀ ẹ̀yàn á di yánpanyánrin tó máa ṣá káàkiri tọ́wọ́ wa ò ní lè kà mọ́ lọ ká ké síta pé ẹ gbà wá o, báwo la ṣe máa sọ̀rọ̀ yìí sí o, kí la lè ṣe sí, ọ̀nà wo la lè gbé gbà, pé ẹ jọ̀ọ́ ẹ bá wa pè wọ́n. A fẹ́ kí àwa Yorùbá ká fìmọ̀ ṣọ̀kan kẹ́nu wa ó kò, ká má máa ṣe pé bóyá ókè o ibi ni mí èmi faction A faction B, ẹ já ìṣòro àwọn olóṣùṣù ọwọ̀, ẹ má já máa pínra wa, àwa Yorùbá ẹnu wa ò kò, ọ̀tẹ̀ ti pọ̀jù láàrin wa, ẹ jẹ́ ká mọ́tẹ̀ ká mú kúrò, ẹ jẹ́ ká gbómi lákaná. Ẹ̀yin Yorùbá ẹ ronú ipò gbogbo wa la máa kú. Bàbá Fáṣẹ̀hùn tán kú dá OPC sílẹ̀, wọ́n ti fi aṣọ bora bí aṣọ kọ́lọ̀ ń fọ̀run kẹ́ wọn. Gbogbo ẹni tó bá jẹ́ náà kò sí àwáyé má lọ kan, gbogbo wa la máa faṣọ bora. Ẹsẹ̀ mẹ́fà ni ó jóye o ó jóye o, ilé sọmí gan lẹ́mí ó máa ń sàn joyè lọ. Ìwọ tó dẹ̀ joyè rántí pé oyè ọjọ́ kan ó máa kúrò ńbẹ̀, kì í ṣòyè ìdílé bàbá. Ẹni tó jọba gan ọba máa ń wàjà. Ẹnìkan tí ò kì í kú láyé ni kábíyèsí mi Ọlọ́run mi Elédùà atẹ́rẹrẹ kárí ayé, ọba tó fi ọ̀run ṣe bùgbé, tó fi ilé ayé ṣe àpótí ìtísẹ̀ rẹ̀. Gbogbo oyè kóyè tó bá wà àbí ipòkípò tó bá wà, rántí pé ọjọ́ kan ń bọ̀ tí kò bá ṣí ẹ lọ́wọ́, tẹ̀níọ̀ ẹ máa expire tó jẹ́ pé o máa kúrò ńbẹ̀, ẹlòmíì á bọ́ bẹ̀. Gbogbo ẹ̀yin alágbára ayé ẹ rọra ṣe, ẹ ṣọ́ra ṣe. Mo ti kọ nọ́mbà mi sí ojú screen mi ní ibi báyẹn tó fẹ́ pè wọlé 07032366237. Gbogbo ẹ̀yin tó fẹ́ pè wọlé láti dá sí orí ọ̀rọ̀ tí mò ń sọ ní àṣálẹ́ lórí ọ̀rọ̀ OPC Oòduà People Congress. Gbogbo aláwọ̀ ẹ̀ lè má mọ̀ kan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n rògbòdìyàn ń bọ̀ láàrin wọn, wàhálà ń bẹ, ìlà ìlò ń bẹ, rògbòdìyàn ń bẹ, wàhálà ń bẹ tó yẹ pé ó lágbára. At the end of the day tá a bá ètò ya find the solution sí ó máa di kan tó yẹ pé OPC tá a wò pé ókè o, ẹ̀yin ni gẹ́gẹ́ bí military ilẹ̀ Yorùbá tẹ́ ẹ lè gbà wá tógun bá dé. Nígbà tó yẹ pé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbà wá nígbà tógun bá dé, tó ogun àárín yín gan tó lé kéńkéńkà, tẹ́ ẹ tí ì sọ́ọ̀bù ogun tààrin tiyín, báwo lẹ ti fẹ́ bá wa sọ́ọ̀fù ogun tilẹ̀ Yorùbá? Ẹ̀yin la gbẹ́kẹ̀lé, ẹ̀yin ni àwọn Yorùbá wò pé ókè o, tí wàhálà ẹ̀sìn bá pọ̀ jù àbí tí ẹni wàhálà bá pọ̀ jù ní Nàìjíríà, ẹ̀yin làwa Yorùbá yìí lè lẹ́yìn Ọlọ́run ọba, ẹ̀yin la tún gbẹ́kẹ̀lé pé OPC máa dìde ìjà fún wa, OPC máa gbà wálẹ̀ lọ́wọ́ ìjà, lọ́wọ́ oko ẹrú. Ṣùgbọ́n ẹ̀yin tó yẹ kẹ́ ẹ gbà wá, àárín yín gan ògún, ẹnu yín ò ṣèkan, ẹ jọ̀ọ́ abẹ̀yìn, ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ kí ìfẹ́ kó jọba láàrin yín, ẹ jẹ́ kó jọba láàrin yín, ẹ ṣàánú fún wa, ẹ jẹ́ kó jọba láàrin yín, ẹ jọ̀ọ́. Kindly share this program, please. Let other people join us tonight. We are begging you, our fathers. Bàbá wa Oshibote àti bàbá wa Askari, à ń bẹ̀ yín, ẹ jẹ́ kí ìfẹ́ kó jọba láàrin yín, ẹ jọ̀ọ́. Kò sẹ́ni tí ò ní kú, ipò lásán nípò, gbogbo wa la máa lọ bá Ọlọ́run ọba Elédùmarè ní lọ́run lókè. Ọlọ́run jẹ́ ká lọ́run àpáàdì. Mo bẹ̀ yín ẹ ràn wá lọ́wọ́, ẹ̀yin OPC. Gbogbo rògbòdìyàn yìí ẹ jẹ́ kó kúrò. Tọ́ba kan ò bá jẹ èèwọ̀ ni, tọ́ba kan ò bá gbẹ́sẹ̀, ìkan ò kì í jẹ. Báwo la fi máa ní gómìnà méjì, kéèyàn máa ní 2 governors in a state as OPC governor? How do we call this? This will come with destruction, it will come with war, with fight. Àdèmọ̀ pé àwa Yorùbá dẹ̀ rèé, kò sí màá fẹ́ sọ pé èmi náà wọ́n fi mí jẹ gómìnà, ìwọ náà wọ́n fi ẹ́ jẹ gómìnà, àwa máa fi gagbága káì tó mọ̀ ẹ̀jẹ̀ á máa ṣàn. Ẹjọ́ àwa Yorùbá ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ ká máa fi mọ̀ wa, ẹ jẹ́ ká máa fi ṣe ẹyọ kọ, ẹ jẹ́ kẹ́nu wa ó kò. Nígbà tẹ́nu wa ò bá kò, báwo la ṣe máa jà? Àwa Yorùbá náà la máa ṣe mítìn, àwa la lọ máa tú àṣírí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin mítìn wa, àwa náà la lọ sọ síta. Kí ló dé tí ègbèrú ọ̀tẹ̀ pọ̀ láàrin wa náà? Kí ló dé tí ẹnu wa ò lè ṣe ẹni tí ẹnu wa báyìí
tí ò lè jẹ́ ẹyọ kan ẹnu wa ò kò àfi ká máa ṣe tóòtò ká máa fẹnu túlé káàkiri kí ló dé tà láìkí ibi tó bá tòrò náà àfi ibi tẹ́ pé tó bá bàjẹ́ kí rògbòdìyàn máa ṣẹlẹ̀ kí wàhálà máa ṣẹlẹ̀ ẹ̀yin OPC ẹ̀yin bàbá wa Ọ̀ṣínbọ̀tẹ̀ mo bẹ̀ yín bàbá wa Askari mo bẹ̀ yín ẹ̀yin méjèèjì ẹ pé àyà ara yín ẹ pé ọ̀dọ̀ àti ìfún ara yín ìjọ àtòròòró kẹ́ bá sọ̀rọ̀ pé ókè o ẹ̀yin Yorùbá gbójúlé yín pé ókè ni agbójúlé ò jẹ́ ni agba nígbà táwọn agbójúlé yín báyìí tó yẹ pé ẹ̀yin tá agbójúlé àárín yín gan òkò kí la fẹ́ ṣe sí mo ti kọ nọ́mbà mi sí ojú screen ẹ láǹfààní àti pè wọlé láti dá sí orí program ní àṣálẹ́ yìí Olaniyan Festus is the only known leaders in Ondo State. Others are fake. Okay, that is from okay, thank you Yoge for the updates. Thank you Mr. Jide for watching me. Thank you James Kainde, God bless you. Mr. Sheson Labanji, thank you for watching. Mr. Idowu Akinrinlola, God bless you. Kindly share this program. Àti pé only kan ti kọ pé is the only one that they know in Ondo State. For you to know that these people are really getting to know this information that there is division among OPC in Nigeria. There is division among OPC in Odua nation. When we have division among you guys, how do we now come to you that you can save us? How do we now come to you that you are the people that we can run to when there is calamity in the country or in Odua nation? The reason why this group is being created, you people are now derailing, you are declining from the reason why Baba Fashewu created this group. It's for you to fight for injustice. It's for you to save Yoruba nation from going into waste or extinction from Nigeria, from the nation. But now the way it is like you people, you've divided. There is no agreement, there is no conciliation between you guys, rather than destruction, fighting, misunderstanding, and backbiting. How do we call this? It's better we find possible solution to all this before it gets out of hand. We need to solve this once and for all. You can call on this number 070-3236-6237 to contribute to what I'm saying tonight. In case you have any comment, you can comment here. You can call to contribute to this program tonight. God bless you. Àìmọye disinconsistency, disinconsistency, àbálàsíkò, àlùjọ ènìyàn oníye, ọmọdé àtàdé lẹ́kẹ̀, àwọn àtàgbà sọ̀dí òkè, ìjọba lọ́lù sọ̀dí aládé. Wọ́n ní Thank you guys. It's network ẹ má bínú o, network yẹn ló sá lọ ẹ má bínú. Network sá lọ ní o. You can call on that number, both WhatsApp call and direct. You can call on WhatsApp, you can call on this. Bí mo ṣe ń bọ́rọ̀ rẹ̀ bá ṣe ń bọ́rọ̀ wa bọ̀ ni pé àwọn OPC ní Nigeria Oòduà People Congress gbogbo alámọ̀ yìí pé bàbá wa Fáṣẹ̀hùn ló dálẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ wọ́n tó bá ṣe ń join wa lórí prógráàmù yìí kí bàbá wa dẹ̀ tó kú bàbá wa ti fàyàn ńlẹ̀ pé tóun bá ti gbẹ́sẹ̀ o tóun bá ti lọ bí àgbáre láti lọ sinmi pé Prince Ọ̀ṣínbọ̀tẹ̀ nìkan fi jẹ president OPC tó yẹ kí wọ́n dẹ̀ ti fi Prince jẹ OPC ṣùgbọ́n àti wá ń gbọ́ lábẹ́lẹ̀ wípé lẹ́yìn ìgbà tán jẹ president tán tí wọ́n ti yan àwọn gómìnà káàkiri ìpínlẹ̀ Ondo, Èkìtì, Kwara, Ọ̀ṣun, Abẹ́òkúta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Lagos, Ogun State tá ti yan àwọn èèyàn síbẹ̀ àti wá ń gbọ́ pé wọ́n tún yan another gómìnà again through another means. Hello. Yeah, hello, Akikaka. Ẹ kálẹ́ sà. Ẹ kálẹ́ o. Yes sir. Alpha, orúkọ mi ni Ṣẹ̀san Ọlábánjí. Oh, Mr. Ṣẹ̀san, ẹ kálẹ́. Ẹ kálẹ́. Ṣé wà? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo follow program tẹ́ ń ṣe lálẹ́ yìí. Such a very interesting one. Thank you, sir. Yeah. Èmi náà ti gbọ́ the last jingle tán release over the announcement pé wọ́n fẹ́ announce another person tó máa jẹ́ OPC governor Londo State. I heard it just recently. Okay. Ìdọ̀rẹ̀ ló yẹ kí n
àfáà àti kí n lè fluent kí n sọ Yorùbá díẹ̀ so that àwọn tí ò bá jọ ọmọdé wa lè gbọ́ nǹkan tí mò ń try àti sọ. Okay. Now, this is Timanikin something is a very disgracing decision fún OPC ẹgbẹ́ OPC Yorùbá kó jẹ́ pé nǹkan tó máa ọ̀kọ́ sí wa at this time ni pé wọ́n tún fẹ́ lọ yan another governor sí all states because àwọn tá a ti ní tẹ́lẹ̀ kì í ṣe pé wọn ò gbìyànjú they are trying. Okay. And even àsìkò tá a wà yìí kò tẹ́ ń ṣe àsìkò tó jẹ́ wípé ó yẹ kí Yorùbá kan máa fi kò scatter ara wọn. At all. This is the time tó jẹ́ pé all Yorùbá should come together kán lè ja ìjà tó wà nílẹ̀ kò ń ṣe pé káwọn kan olè kan tí ò mọ tí I don't even know what they call themselves kán tún sọ pé wọ́n tún fẹ́ lọ yan another group ká máa confuse ara wa every time. Mi ò rí lè mọ nǹkan tó wá fún sí Yorùbá as a nation. Hausa when they are going to somewhere they go together. Straightforward, no going back. But Yorùbá a máa gbọ̀tún a máa gbòsì a máa wá ipò kiri what we are supposed to do we are not doing. Even the Gani Adams himself is not doing well. Ṣé Sunday Igboho ń sìn ṣó gbowó lọ́wọ́ anybody? At all. Tó lọ lé gọ́vnọ̀ ọmọ ò sí Nàìjíríà ìyàwó ò sí Nàìjíríà náà but this man kept fighting for everybody. Ta ló fẹ́ lọ lé Sunday Igboho fún fẹ́ lọ kidnap ẹ̀? Ẹni yà á múra. Kò possible now but he kept on fighting. Ibi tí yẹn ti ń jà ṣé OPC ní ibi tó ti ń jà àwọn ẹ̀yin tá agbára lé fẹ́yìn lẹ́ máa defend wa wa lọ ń pípò. In fact, what I want to say is that I believe the Commissioner of Police is listening to your program right away. Okay. And our communals, we will try and get to him so that our nuisance kan ò kàn ní wá àti lọ light up problem in the state. And kò sí anybody táwa ará ìlú ò lè resist. I think you are getting me. I'm with you, sir. I'm going, sir. Kò sí anybody tí ará ìlú ò lè resist. When you bring somebody we don't like, we tie him to a car and send him back to Ibadan or your state where you bring the full form. Nǹkan tá a wá nísìnyí ni pé Yorùbá we should come together and defend ourselves. For how long ní Fúlàní rádaràda kí wọ́n máa wọlé tó máa pa àwọn èèyàn tó máa gbowó tó máa rape obìnrin this thing is crazy. Nǹkan tó yẹ káwọn èèyàn kan concentrate lẹ́yìn ẹ̀ kò ń ṣe pé mo fẹ́ di governor. Bẹ́ẹ̀ni. Ta ló máa gbé governor lọ sọ́run? Àwọn tó wà bẹ́ẹ̀ jẹ́ ká fi wọ́n lẹ̀ kán ṣe nǹkan tó ń ṣe. Thank you. God bless you, my dear. Thank you very much. Thanks for calling. Yeah. Gbogbo ọlá ti gbọ́ nǹkan tí Mr. Ọlábànjí sọ pé àkókò yìí kò ń ṣe time tó yẹ pé ó yẹ káwa Yorùbá máa dà sí pé èmi mo fẹ́ di gómìnà ìwọ ló fẹ́ di gómìnà. Àkókò yìí jẹ́ time tó yẹ pé ó yẹ kí gbogbo aká jẹ́ ẹyọ kan láti jẹ́ kẹ́ni wa ó kò pé òkè kí la lè ṣe báwo la ṣe lè jà táwọn ní máa bá àwọn ìyá wa nígbà tá bá ń rèpù ìyá 75 years tá ń rèpù ìyá 60 years ìyá tẹ́ pé kò lágbára àti bá ọkùnrin kan lájọṣepọ̀ ká sọ pé ọkùnrin mẹ́rin young lady gan kò lè bọ́kùnrin mẹ́rin ṣe pọ̀ ẹ̀mí àti fẹ́ẹ̀ bọ́ àwọn Fúlàní awádé wọn báyà wọn máa rèpù wọn ọmọ 5 wọn máa rèpù ẹ wo lady tán rèpù lákùrẹ́ yẹn ó rèpù ẹ̀ tán ó tún yọ ẹyin ojú ẹ̀ méjèèjì ó tún yọ ọ́ bọ́ sílẹ̀ ìgbà tó yẹ káwọn APC kan dìde fún wa pé ókè o a ní ìdá ti jà fún Oòduà nation a ní ìdá ti jà pé ókè o àwa ilé yìí o Fúlàní náà gbọ́dọ̀ pa wá mọ́ ìgbà yẹn lẹ́sẹ̀ wá kóra yín jọ pé ókè o ẹ fẹ́ máa yan gómìnà káàkiri state àwa Yorùbá a ṣe títí tí a pa mẹ́ni àwọn ọmọ wa tó yẹ káwọn wà nídìí ipò nísìnyí báyìí tó máa ń fẹ́ jẹ president Nàìjíríà torí pé a ti fi ọ̀tẹ̀ a ti fi pa gbogbo wọn olóríire ọmọ wa tán a ti fi pa wọn tán torí ọ̀tẹ̀ tó kọ́ jẹ president bá àwa máa wá káàkiri àwa máa rìn káàkiri àní rí tá a bá tún rí gan tó yẹ ká tún gbé gbárùkù tí àtúnṣọ̀tẹ̀ kí ló ń tọ́ ọ̀tẹ̀ ṣọ́tẹ̀ náà fi wẹ̀ wá nílẹ̀ Yorùbá ni tí Ìgbò bá sọ̀rọ̀ tó wá ní hey bianeba candidate gbogbo wọn ti tẹ̀léra wọn tí a ti bá sọ pé nágídínà kò mọ̀ wọ́n ti tẹ̀léra wọn wọn à ní change statement ẹ̀yọ̀kan tán ti sọ yẹn wọn à ní change bọ́ wáyé bá sọ pé òkè já gba bí ẹlòmíì àti bumúlẹ̀ lórí olóṣì ta látẹ̀lé kó lọ tì mí sí inú ìwò àti gbọ̀tún àti gbòsì àfi kẹ́ ẹ máa wà ń di ìbàjẹ́ kẹ́ ẹ máa ba nǹkan jẹ́ ẹ jọ ẹ jẹ́kẹ́ ni yóò ṣe kan ẹ̀yin OPC Oòduà People Congress bàbá Fáṣẹ̀hùn tó dá group yìí sílẹ̀ for a purpose ẹ bá purpose yẹn jẹ́ abẹ̀yìn ni afọlọ́ọ̀bá bẹ̀yìn ipò kò sẹ́dá tó ní kúrò ń pò ẹni tó dá OPC sílẹ̀ gan ó ti kú kúrò láyé ìgbà ó lè yan ò ní kú ìgbà onípò ò ní tán sójà go sójà come ní ọ́fíìsì
why ẹ̀rọ kan ti fọwọ́ kan síbẹ̀ ẹ tún gbé pọ́n ó tún dìbò mí pé ẹ fẹ́ lọ gbé mi sílẹ̀. My number is still there if you want to call to contribute to this program tonight. God bless you as you do so. Kindly call in. And if you want me to bring you to camera, you can tell me, let me bring you to camera so that you contribute to this program tonight. We Yoruba, we are not united at all. We don't have one mouth. We don't have the same voice. And we are voiceless. When Igbo speak, they follow. When Hausa do, you see them on the same direction. But when it is Yoruba turn, oh God, man, I'm a lórí burúkú idiot. You'll be. That is where you will hear the biggest grammar that you've never heard in your life before. We can speak grammar to destabilize, to scatter, to bring war. We Yorubas. Well, when it comes to where you're supposed to solve things, that is when ẹ máa rí ọ̀rọ̀ àbòsí, ọ̀rọ̀ olórí ibú. Tí ò jẹ́ kéèyàn ọmọ Yorùbá máa sọ ẹ má máa bá wọn sí ìdí ọ̀tẹ̀, má bá wọn sí ìdí àbòsí, kò sí kan tíyàn fẹ́ rí gbà bẹ́ẹ̀. Ọ̀tẹ̀ ìlú ní ń tú, ìlú lọ̀tẹ̀ máa ń tú. Ẹ má jà á túlù mọ́, ẹ má jà á ṣọ̀tẹ̀ mọ́. Ẹ̀yin tó yẹ kó yẹ kí Yorùbá ká máa sábà sí ẹ̀yin OPC, Oòduà People Congress, kí ẹ gbà wá o pé wọ́n ti àwọn Fúlàní ti ń dà wọ́n láàmú bí o, ẹ lọ gbà wá sílẹ̀ o. Kẹ́ pé kẹ́ lọ gbà wá bọ́ ńgbà tẹ́ pààrin ti yín gan ògún ẹnu ti yín òkò báwo lẹ ṣe máa gbà wá. Like that caller said, time tó yẹ pé kò yẹ kẹ́ ẹ tiẹ̀ ronú pé ẹ fẹ́ lọ ní gómìnà, ẹ fẹ́ lọ da àárín ara yín rú. Time tó yẹ pé yẹ kẹ́ ẹ máa ṣe meeting, kẹ́ ẹ ṣọ́ra yín lẹ́yọ̀ kan, kẹ́ ẹ ṣọ́ra yín lọ́mọ òṣùṣù ọwọ́ ọmọ ìyá kan, kẹ́ ẹ wọ pé ókè o Yorùbá gbọ́dọ̀ dáa, Yorùbá gbọ́dọ̀ ní òmìnira, ìyà gbọ́dọ̀ jẹ wá mọ́ láti gbà wá sílẹ̀ lóko ẹrú. Àkókò yẹn lẹ́tẹ̀ wá bẹ̀rẹ̀ ìjà láàrin ara yín pé ó yá ọgbọ́n mi sí omi òtó, èmi ni mo fẹ́ ṣe leader, mi ò lè forí balẹ̀ fẹ́yàn kan, mi ò lè ṣe lè. Wọ́n ní ọ̀rọ̀ aṣọ kẹ́yìn òkú àṣẹ ni. Bàbá Fáṣẹ̀hún ti sọ kó tó kú pé president ni Ọ̀ṣínbọ̀tẹ̀. Whereas tí bàbá wa Askari, bàbá wa Alhaji Askari wà ṣe dálẹ̀ ti sọ pé ókè o wọ́n sọ bẹ́ẹ̀ o táwọn gan tán tún lọ́wọ́ sí pé ẹni tí bàbá fà sílẹ̀ lélẹ̀. Kí ló wá dé ta lè ṣùbẹ̀lẹ̀tẹ̀ tó tún wá gùn àárín ibẹ̀ tó tún dáṣọ pé òun tún fẹ́ dàbẹ̀rú, òun ò fẹ́ káàrin àwọn OPC gún mọ́ àwọn tó yẹ pé igi tá a fẹ̀yìntì wọ́n fẹ́ kó jẹ́ kìkì ègún fún wa, igi tá a dẹ̀ fẹ̀yìntì ní OPC fún wa nílẹ̀ Yorùbá ẹ gbọ́dọ̀ jẹ́ kìkì ègún. Ẹ̀yin lè jìká tí Yorùbá gbójúlé pé aṣọ ò gbọ́dọ̀ jábọ́ lọ́rùn wa. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín o, mo bẹ̀ yín bàbá wa Gani Adams, ẹ jọ̀ọ́ ẹ tètè yá pè wọ́n kíákíá. Gbogbo àwọn tó jẹ́ àgbààgbà ní OPC ẹ tètè yá pera yín kẹ́ sọ́ọ̀bù ọ̀rọ̀ yìí kí wàhálà kó má sí, kí àlàáfíà jọba láàrin OPC, kẹ́ lè bá wa dojú ìjà kọ ọ̀rọ̀ Fúlàní herdsmen. Bẹ́ẹ̀ ṣe máa bá wa sọ́ọ̀bù ẹ̀ ní Oòduà Nation ló yẹ kó jẹ́ priority yín sìn, kì í ṣe pé kẹ́ ẹ máa jà fún gómìnà. Ẹ jẹ́ kí gómìnà tó wà bẹ́ẹ̀ kan ṣe tán bọ́n tẹ̀ máa install another one. Let those people serving now, let them finish their own tenure. I've never seen where you will see two governor in a state. I've never seen o. Yorùbá ní tọ́ba kan ò bá jẹ, tọ́ba kan ò bá gbẹ́sẹ̀ kan ò kì í jẹ o. Ọba méjì ò kì í dúró lórí àpèrè ni mo gbọ́ lórí ilẹ̀ Yorùbá o. Bọ̀ lórí ọ̀rọ̀ OPC ń sin Oòduà People Congress. Ẹ fẹ́ jọra gan OPC APC. Oòduà People Congress ó ti wá fẹ́ yàtọ̀ o, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín. Ẹ má yẹ kọ́rọ̀ yín ó yàtọ̀. Ẹ má yẹ kán ṣera yín, ẹ má ṣera yín lọ́mọ ìyá àwòsá. Tó yẹ pé ọmọ ìyá kan ni wọ́n fojú ríra wọn. Ẹ má ṣera yín bẹ́ẹ̀ mo bẹ̀ yín, ẹ ṣera yín ló fùfú ọwọ̀. Ẹ fìfẹ́ bára yín lò. Ẹ fìfẹ́ bára yín lò. Torí tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí sára yín kẹ́ tó mọ̀ ẹ máa para yín dànù. Ẹ máa fògùn léra yín káàkiri. Nígbà tẹ́yìn jẹ́ pé ẹ kẹ́ gbà wá tẹ́tí fògùn para yín. Definitely àní wá sábà yín. Ẹ̀yin dẹ̀ ní bàbá ìdí tí bàbá dẹ̀ fi dá ẹgbẹ́ ìní sílẹ̀ má yẹ kí ìdí yẹn má yẹ kó parun. It's for you to fight for us. You are human rights activists. It's to fight for injustice. Please help us, Oòduà People Congress. Please help us come to our aid during this Fulani time. Baba wa Gani Adams, ẹ bá wa sọ̀rọ̀ sókè. Ẹ bá wa sọ̀rọ̀ sókè.
the rate ẹ pé àwọn Fúlàní fi ń pa bàbá Gani Adams ẹ bá sọ̀rọ̀ sókè God bless Sunday Igboho God bless you bí o tiẹ̀ sí ní anything àwọn kan ní political talk ni àwọn kan ní kíní kan ní anything tó báyìí jẹ́ at least tá a bá wò báyìí àfẹnjọ́ bá wà observant nìkan tá a bá wò láti gbà tí Sunday Igboho tó ti ń bá wa jàjà ìgbára yìí the rate at which these herdsmen they are operating has really reduced. If more Yorubas can stand up, more warriors in Yoruba can stand for our right to fight for us, you will see that all these nonsense people, they will curb them immediately. They are afraid of we Yorubas because wọ́n believe pé àwa gan alóògùn tá bá ní kéèyàn gbẹ lóòrò yóò gbẹ ni alóògùn ẹ má kó oògùn àwọn oògùn tá a ní ẹ má kó dànù ẹjọ́ abẹ̀yìn ẹ̀yìn OPC Oòduà People Congress ẹ̀dẹ́kàrin yóò gún ẹ bá wa fèsì wàhálà tí àwa Yorùbá tá à ń fèsì báyìí ogun ti ń jà wá só dìgbà téèyàn bá lè sùn nínú ilé rẹ̀ mọ́ ni àbọ̀dìgbà téèyàn bá ń jẹun tó ń jẹ tásáré jẹ tó ń jẹ òní wọ ọkàn èyí tó ìlà hílo ọmọ èèyàn fẹ́ lọ skul àyàyà máa já kó má ti gbọ́mọ lọ́nà ìyàwó à travel ò nílè sinmi wàá máa pè lórí fún ìbólódé ìbólówà tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ń travel bó ṣe wù wá lórí express now for you to travel from Lagos to Benin or from Lagos even from Ibadan to Ondo State you wá máa gbàdúrà ni wàá tún pé wòlíì kan máa bá ẹ pray pé sọ́nà da ẹni tó bá dé babaláwo ní bàbá ẹ bá mi bí fálẹ́rè bóyá kí n travel ẹni tó bá ní àfáà níjọba mi wò ó wò ẹ bá mi wo yẹ̀pẹ̀ wò bóyá ó da bóyá mo lè travel nǹkan tó pé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ pé anytime la lè travel kò síbi tá a lè lọ a lè dúró ókè pé mo fẹ́ night bus mo fẹ́ bá lọ sí Àbújá nísìnyí ò lè try ẹ̀ pé mo fẹ́ bá night bus lọ sí Àbújá they will butcher you on the way who are you to travel with night bus now that you want to travel to Abuja or Kano or Zaria even on those states here you can't even try that you want to travel on a night bus you can't do that anymore even traveling during the day we are in big problem because of all these herdsmen now that OPC that need to come to our aid Oòduà People Congress, it is now that you now decided that this is the time for you to be fighting, for you to be having governors, to be installing another governor in each state, to create another problem in Oòduà nation, in Oòduà group, our Male Yoruba. Why? We Yorubas, why are we like this? Why can't we have one voice? Why can't we support ourselves? The only thing we are good at is backbiting. Ká máa bá tèèyàn jẹ́ ìbátèèyàn jẹ́ téèyàn kan ń ta pure water tó bá ti rí pé ó tà kíá ẹ̀ ti lọ tà á téèyàn kan ń ta ìgbẹ́ lásán tó rí pé ó tà ẹ̀ ti lọ máa kó gbá ọmọ ènìyàn nù gbó kí ló dé tẹ́ni yóò ṣe kan èèyàn ọmọ Yorùbá ẹ jáwọ́ lápá tí ó yà jàre ká ẹ lọ gbómi lákaná ká ẹjọ́ kọ̀rọ̀ ẹjọ́ kó yanjú ẹjọ́ mo bẹ̀ yín ẹ fi mọ̀ ṣọ̀kan o kò sẹ́ni tí ò ní kú kò sẹ́ni tá gbé pò lọ gbogbo wa la máa kú àtẹni tó lóògùn o àtẹni tó lóògùn o àtiwọ́ tó ní Jésù o àtiwọ́ tó ní Jésù o ìwọ tó ṣe dáadáa kò sẹ́ni tí ò ní lọ awáyé má lọ́kàn ò sí kò sáwáyé má lọ́kàn kí ló wà ń bẹ̀ ẹ wá fẹ́ kó wàhálà lẹ̀ pé install different governor. I had the jingle. I even have the jingle here just that mean in the second phone me I could have played the jingle for people to listen. Tẹ́tù sọ pé bàbá Fáṣẹ̀hún ní pé kẹ́tù máa install another governor in the state. Why? Bàbá Fáṣẹ̀hún ti sọ̀rọ̀. I think if they want to install new governor, it will be the president, the president that is there now, which is Prince Oshibote. Àwọn ló yẹ kó máa install another president ní OPC, not the other way round. But the way we are seeing it is the other way round. How can the deputy be installing new governors in some of the states in Yoruba land? I think it should be the president that is there, the present one, which is President Prince Oshibote. It should be the one installing, and I don't think they should install another governor. One lè sọ pé another governor máa wà láì ṣe pé the one that is there kó ti parí tenure ẹ̀. We should stop all this nonsense in Yoruba land. It's better we get back our sense. We are losing it. We are losing it in Yoruba land. We don't even know what we are doing. Tàbá bá ṣe ń paná kan nìkan ṣe ń rú ìgbèrò ọ̀tẹ̀. Àwọn ọmọ pápá ẹ̀ tún máa gbé mi dìde. Ẹ máa gbé mi dìde. Kí ló dé? Ọmọ Oòduà ẹ jọ̀ọ́ ẹ dìde.
ẹ má ká ni wá ó dàrú ẹ jẹ́ ká ni wá ó tò kò sẹ́ni tó máa sọ Yorùbá títí ò ní gbọ́ kò sí ẹjọ́ ọmọ Yorùbá èdè kan lájọ́ ń sọ omi kan lájọ́ ń mu tó bá jẹ́ pé ẹ mú èpò kúrò ní àlùkáìmà ẹni tó bá ń dà yín irú ẹ pé ẹ tójú bá ń ṣinpin ẹ yọ kúrò lójú kẹfìn ojúpọ̀ ń ṣinpin ọjọ́ mi kò ní ṣinpin mọ́ ẹ mẹ́yẹ ká máa kọ́ọ̀bù kan tí ò dáa tára bá ń yún ẹ gbé síta para ń yún ẹ káyìn tí ẹ bá fún ẹ lóògùn tó ẹ pé ó lè fi oògùn làpálàpá ẹ má fi wo tẹ̀tẹ̀ ẹ dá bára wa sòótọ́ ọ̀rọ̀ pé ókè ò báyìí náà ṣe ń ṣe nǹkan tí ìlú fi ń tòrò ẹ jọ̀ọ́ gbogbo dínkù yẹn mo gbọ́ I made a mistake I should have forward the jingle to my second phone so that màá lè play ẹ̀ pé kẹ́ ẹ lè gbọ́ nígbà tí mo gbọ́ different jingle fún each state we are coming to install in Ondo state coming to install in Osun state under the platform of Baba Fashewu and Baba himself said before he died before his demise he was like the next president is going to be Prince Osinbote if there's going to be any governor installation any governor you want to have any governor in any state you should be the one doing that why the other way round why are we like this in Yoruba land why are we like this why can't we have one voice ọ̀tẹ̀ pọ̀jù láàrin wa gan o though I'm not here to beg anyone but me I'm begging on the Baba wa Gani Adams that he should please call them to order before it get out of hand Baba Gani Adams I'm begging you sir mo ń bẹ̀ yín bàbá mi kíbi tó bá ti ń wò mí tí program yìí tó bá dọ́dọ̀ yín tá bá ṣí ẹ̀ tó bá opportunity àti gbọ́ mo bẹ̀ yín ibi tẹ́ fi ń ṣe àgbà kò ní bàjẹ́ ọ̀ ẹ̀ṣẹ̀ tó yá pé àwọn OPC kan ní one voice kí gbogbo rádaràdà rúdurùdu tó wà láyọ̀ káyìn tí yàn sọ́ọ̀fù ẹ̀ ẹ̀yin tá a gbójúlé ẹ má dojú tì wá o ẹ̀yin tó yẹ kẹ́ ẹ gbà wá nílẹ̀ Oòduà ní OPC tó yẹ kẹ́ ẹ bá dojú kọgun tó bá ń bọ̀ ìdí tí bàbá fi dálẹ̀ nìyẹn pé kí wọ́n let me read it out in English. It's like to resistance to perceived ploy to waste the Yoruba nation has become legendary. That is one of Baba agitation in creating this platform, Oòduà People Congress, and is to fight against injustice and judicial killings. What we are having now is extrajudicial killings for the herdsmen. They kill us. Nobody is fighting for us. Èyàn máa travel wọ́n máa pa sínú mọ́tò ẹ̀gbọ́n driver tó ẹ̀pọ̀ ń travel lọ́nà Ọ̀ṣun state lọ́nà Ògùn state to Ìbàdàn ṣe náà fọ́rí ẹ̀dànù nínú mọ́tò on motion náà ti fọ́rí ẹ̀dànù. Look at this man that came from Georgia to Nigeria ṣé ìwọ ni kéèyàn wá celebrate Christmas ní country ẹ̀ they kill that man and you people are there sitting instead of you OPC people to fight for us ẹ tún wá ń jà láàrin ara yín àárín yín dàrú ẹjọ́ abẹ́yìn o ẹ̀yin tá a gbójúlé ojú tá a gbéjẹ ẹ má sọ pé ẹ̀rí bẹ́ẹ̀ mọ́ ọ ẹ tètè ya dìde sí wa gbogbo ìdarí yẹn kẹ́ ẹ tètè ya parí ẹ̀ kẹ́ ẹ dìde kẹ́ ẹ gba Yorùbá sílẹ̀ kúrò nù ọgbà ẹ̀wọ̀n tá a wà ìtorí ẹ̀wọ̀n mo lè pé o because you become prisoner in our own nation because we can't travel the way we want we can't go out we can't even do anything you are not free there is no security ẹ̀yin Oòduà lẹ máa ń gbà wá náà mo rántí gbà tí àwọn 1 million boys ń gbà ìtàn fi ń rọ̀bù kiri ẹ̀yin OPC lẹ gbà wá náà. So why are you now like this in this time of Fulani era? Tó yẹ pé ẹ lè wá jáde láti gbà wá. Let me read out people's comment. I'm short of words but I love this because these are the major issues we are going through in this country. But the demerit side of those groups such as APC is getting too much than their merit. It's getting much. I'm coming, let me read. It's getting too much than their merit. Than their merit. And in short and your time it's getting too much. God bless us. Amen. God help us. That is from Bishop Paul. God bless you. God bless you all. Kindly share this program, please. Kindly share this program. My line is still there. You can still call to contribute to this program tonight. Like I was saying, time we join OPC. Ẹ má fa wàhálà láàrin ara yín mọ́. Ẹ sì gbé wàhálà síbì kan. Ẹ jẹ́ ká fojú tó wàhálà X-Men. We need to solve this first. Kindly help us in fighting this. Anything about governorship, about anything in OPC, about one division, about this and that, let's stop it now. Let's have one voice. Let's stand together. Let's fight this battle together. This is a battle that we must win. Please, let's fight it. This is high time, please. Gbogbo
ṣùkùṣùkùṣùkù ẹjọ́ òṣì ẹjọ́ abẹ́lẹ̀ tí ò ní túmọ̀ ẹjẹ́ lọ hàngẹ̀ síbì kan ẹ lọ gbọ́ mi lákaná kẹ́ ẹ ṣe nǹkan tó make sense to do the needful let us praise you alákíkanjú ni yín jagunjagun ni yín tó yẹ pé àwa Yorùbá a máa ń hẹ́ nìyí pé yes OPC ti débẹ̀ wọ́n ti bá wa ṣe wọ́n ti bá wa jà ó ti ní solution but now kò sí nǹkan kan ẹ wá jókòó ẹ tutù ẹ sọ̀rọ̀ ẹ dá sí ẹ fi Sunday Igboho nìkan sí kó máa jà kó máa sọ̀rọ̀ tó bá tíyàn kan bá dá nìkan ń jà tó bá yá ọmọ rẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ ìyàwó ò sí Nàìjíríà ọmọ ò sí Nàìjíríà wọn ò lè lọ kojú ẹ̀ lé ẹ̀ ẹ̀yin OPC ẹ dìde kẹ́ bá wa jàjà ẹ bá wa dá sí bàbá wa Gani Adams ẹ bá wa ṣígun sáwọn Fúlàní ẹ ṣígun ẹ pé OPC sì pé kán sẹ́ẹ̀tù gbogbo ẹjọ́ àárín wọn kán sẹ́ẹ̀tù pátápátá kó má ṣẹjọ́ mọ́ kó má ti install gómìnà káàkiri stéètì mọ́ gbogbo gómìnà náà install kiri kán sì gbé síbì kan let them put it on one side now let them face the what is right let them do the needful this is what we want now kán ṣígun. I saw videos on social media that they are waiting for your order pé kí bàbá wa Gani Adams kó ṣígun you are the military person to command them. We cannot continue to fear. We cannot continue to live in fear. Kéèyàn fẹ́ jáde kẹ́rù máa bà á. Kéèyàn fẹ́ wọ mọ́tò kẹ́rù máa bà á. Kéèyàn fẹ́ lọ kíyàn ò lè lọ kí fámìlì ẹ. Ẹ̀gbọ́n ẹ̀ bímọ ò lè lọ bẹ̀. Ìyá ẹ̀ wà ó fẹ́ lọ kíyàn ẹ̀rù máa bà ẹ́. Láti máa wá sí country láti wá ṣe Christmas. Gbogbo nǹkan èèyàn lè jáde. Nǹkan ní wá lára. Ẹ jọ̀ọ́ ẹ bá wa dá sọ̀rọ̀ OPC kí á káfẹ́ ni wọ́n ṣe kán o. Kán sẹ́ẹ̀tù ẹ̀. Kán sẹ́ẹ̀tù gbogbo rògbòdìyàn tó ń bọ̀ láàrin wọn torí nígbà tẹ́ni wọn ò bá kò báwo náà ṣe máa bá wa bá Fúlàní jà ẹ̀yin Yorùbá OPC la gbójúlé o ẹ tètè ya pera yín kẹ́ ẹ pé fún àtọ̀dọ̀ inú yín mo bẹ̀ yín ni ikú ò ní pa yín àrùn ò ní ṣe yín o ẹ alágbára tẹ́ ẹ jẹ́ ìjàgbára tẹ́ ẹ ti ń jà fún ata ti mọ̀ yín sí ẹ má yẹ kó orúkọ yẹn bàjẹ́ o lẹ́gẹ̀sì bàbá Fáṣẹ̀hùn ẹ má yẹ kó bàjẹ́ lẹ́gẹ̀sì tó ti fílẹ̀ má yẹ kó bàjẹ́ ẹ jọ ẹ jẹ́ ká pera wa ẹ ká ṣíra wọn lóṣooṣù ọkọ̀ ọmọ ìyá kan ni wá ẹ ṣàánú wa ẹ báyìí Nàìjíríà ṣe tí nìkan tá à ń sọ ní orílẹ̀-èdè yóò da òun là á ṣe program lọ tí iná dédé lọ yẹn ṣé ẹ ti rí pé iná ti lọ Nàìjíríà ò da àní kankan security òfo iná àní kò sẹ́ni benefit tá a lè rí lọ́ra government medical irọ́ ni nígbàgbà tá a rí gbogbo yẹn àtúnṣọ̀rọ̀ àtúnmanage knowing Nigeria we can cope ẹ̀ báyìí mo ti tan torchlight fóònù mi pápápá gbogbo ọ̀la ní torchlight tá à ń lò pápápá ti máa tan torchlight àti ríran nígbà tó yẹ pé àní security tá a tún ní ẹ̀yin OPC tó yẹ kẹ́ ẹ tún gbà wá nípa security nílẹ̀ Yorùbá ẹ̀yin náà lẹ tún wá ń jà táàrin yín tún dàrú ẹjọ́ ẹ pera yín ẹjọ́ mo bẹ̀ yín ni ẹ ṣe ra yín lẹ́yọ̀ kan ẹ̀yin lọ́ba ẹ bá wa pè wọ́n o ó ń rúgbó bọ̀ ní o ó ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́ ó ń rúgbó bọ̀ ẹjọ́ kó tó débi tó yẹ pé apá wa ò ní ka mọ́ tó máa di wàhálà tó máa dogun láàrin ìlú pé bó o bá o bù ú bó o bá o pa kó tó di bẹ́ẹ̀ ẹjọ́ ìtìjà bá wa pè wọ́n kẹ́ ẹ bá wa sẹ́tù àárín wọn káàrin wọn ó gún régé kán lè bá wa dojú kọ ìdààmú tó wà lórílẹ̀‐èdè Yorùbá báyìí kó wà lórílẹ̀‐èdè Yorùbá lórí ọ̀rọ̀ ẹ̀sìn káwọn OPC lè bá wa dojú kọ gbogbo wa àní kú o Fúlàní ò ní fẹ́ jẹ wa wọn àní fi túlẹ̀ Nàìjíríà ṣe o ẹ ṣàánú wa ẹ gbà wá ṣe ti bẹ́ẹ̀ pé mo ṣe lọ tán jẹnẹrétọ̀ ni nígbà tẹ́ pé Nàìjíríà ò dá kéèyàn máa ṣe prógráàmù lọ mi tí àwọn ìyá ẹ́sà bọ́ọ̀dù wọn ṣe prógráàmù rí kí náà lọ rí mi ò gbọ́ rí iná ò lọ ìlú òyìnbó bá àti ẹ̀tí ìdébẹ̀ àdèmọ́ débẹ̀ láìpẹ́ lórúkọ Jésù iná ò lọ rí ìlú òyìnbó rí àfi Nàìjíríà ní epileptic light la máa ń ní káàkiri kò sí nǹkan tó wà epileptic Nàìjíríà medical gan epileptic ni transport epileptic ni kò sí nǹkan tó ní Nàìjíríà tó darí why this country is jeans like Obasanjo said only this country is jeans ẹjọ́ ẹ̀yin OPC mo bẹ̀ yín ní o ẹ bá wa ṣètò ọ̀rọ̀ tó wà láàrin yín gbogbo ọ̀rọ̀ tó wà láàrin yín ìfẹ́ mọ́ bọ̀ ẹ má bà lẹ́gẹ̀sì bàbá Fáṣẹ̀hùn jẹ́ ẹ jẹ́ kẹ́yìn bàbá ó dára ẹ jẹ́ kẹ́yìn bàbá ó sunwọ̀n mo bẹ̀ yín ní lórúkọ Jésù ẹ jọ̀ọ́ ẹ jẹ́ káàánú yín ó gún o so that ẹ lè bá wa dojúkọ ọ̀rọ̀ x-men tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn àní rí dààmú o ẹ ti mọ̀ náà èmi ní Yẹ́misí ọmọ yín Akíndúró ọmọ wọn ní ìlú Ìdànrè èmi náà ni mo ti ń sọ̀rọ̀ látàárọ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ join program ní àṣálẹ́ yìí Abọ́sẹ̀dé Ọmọwùmí God bless you my sister Bishop Ashapo God bless you Ọlọ́fíkáyọ̀dé Samuel thanks for joining me
Idowu Akinriola, God bless you. Afolabi Olajide, Godin Lovent, thank you all for joining this program tonight. I really appreciate your support. Mr. Smart Israel, thank you. God bless you all. I know Abi Anya. Okay, Anya. God bless you. God bless you. Odolapo, God bless you. God bless you for joining this my program tonight. Kindly share this program so that Baba wa Gani Adams wọ́n máa lè gbọ́ nǹkan tá a ti sọ níbàá lálẹ́ yìí Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo tilẹ̀ Yorùbá wọ́n máa lè gbọ́ nǹkan tá a sọ pé àkókò tó láti kí bàbá wa kó ṣẹ́gun fún àwọn OPC ká lè bá wa dojúkọ Fúlàní herdsmen ní ilẹ̀ Yorùbá a lè máa lọ kẹ́rù máa bà wá èèyàn lè travel máa ń sìn kí ló dé àwa tá láìka ti máa travel àlè lọ́bì kọ́kọ́ máa lè jáde ṣe là ń tilẹ̀kùn mórí kí ló dé gbàtí life wa ò save àwọn tó wà abroad gan ẹ̀rù ń bà wọ́n àti kan wálé láti wá establish àwọn ọmọ wa ń graduate lójoojúmọ́ kò síṣẹ́ àwọn tó tún lówó lóyìnbó kan tún wá establish sí ibi tó máa dé herdsmen tún ń pa wọ́n dànù kí la fẹ́ wá ṣe ẹjọ́ abẹ̀yìn bàbá wa ẹ̀yin lọ́ba níjò ní bàbá Gani Adams ẹ bá wa pa àwọn OPC ẹ bá wa pè wọ́n àtàwọn tó jẹ́ èèyàn ńláńlá bàbá wa Ọ̀ṣínbọ̀tẹ̀ gbogbo yín ẹjọ́ jẹ́ kí ẹnu yín ìmọ̀ yín kó jẹ́ ẹyọ kan kẹ́ ẹ sẹ́ẹ̀tì gbogbo rògbòdìyàn tó wà láàrin yín kẹ́ ẹ sẹ́ẹ̀tì so that ẹ máa lè bá wa fight battle yín sí we need you to fight this battle for us God will fight the battle for us but we as women we need to fight for ourselves. Heaven help those who help themselves. Please, let's help ourselves. And you, when you are going out, defend yourself. When you see any Fulani that is coming your way, pick rates, yo. Don't argue with them when you are alone on your farm. Please, when you are farming and you notice there is a Fulani herdsmen coming with their cows, please kindly took to your heel because Sunday Igboho will not be available at that time to save you. And anybody may not be there to save you. Kindly run for your dear life. Your life matters. You can always, if they destroy that farm, you can always come back another season to plant. But the moment they kill you, that is all. Have you ever seen any dead body that come to plant on earth? No. So it's better when you see them coming. Before we curb them all now, that we know we are still managing the crisis, kindly look for means of saving your life first. And if you notice you are traveling on the highway, please travel in the morning and in the afternoon. Don't travel at night. We are not safe in Yoruba land on the road. When you fly on the road, Fulani herdsmen, they cross the road and rob and kill at any time. Please, when you want to travel, don't travel late at night. I beg you. Travel in the morning, in the afternoon. Ọlọ́run máa ṣọ́ wa o. Àníra ní fẹsẹ̀ sí o. Ikú ò ní pa wá o. Ẹ jọ̀ọ́. Mo bẹ̀ yín, ẹ̀yin Fulani, ẹ̀yin OPC. Ẹ jọ̀ọ́ ẹ bá wa dojúkọ Fúlàní o ẹ bá wa dojúkọ àwọn herdsmen tó ń pa àwọn ìyá wa tó ń pa àwọn àbúrò wa tó ń pẹ̀gbọ́n tó ń pọkọ tó ń pàbúrò ẹ jọ̀ọ́ ẹ bá wa dojúkọ wọn o ẹ bá wa lé wọn kúrò nílẹ̀ Oòduà àwa wọn mọ́ nílẹ̀ yìí o ẹ bá wa lé wọn bìyàbìyà ẹ bá wa lé wọn àwógun mọ́ o àwa kú ọ̀dọ́ mọ́ o àwa rẹ́pì mọ́ o àwa kidnapping mọ́ nílẹ̀ Oòduà ẹ bá wa lé wọn o ẹ jọ̀ọ́ Sunday Igboho, I greet you, I salute you where you are. Thank you for your courage. Thank you for facing them. Ọlọ́run máa bá mi fún yín lágbára. Gbogbo ẹ̀yin tẹ́ lágbára bíi Sunday Igboho. Tẹ́ ẹ tún lágbára ju Sunday Igboho tún sọ bẹ́ẹ̀. Sunday Igboho ṣẹ́ẹ̀dì tọ́nà kan wà tẹ́pọ́n lágbára ju òun lọ. Ẹ dìde. Ẹ bá wa jà yín Ògùn State. Ẹ lóògùn. Torí Ògùn State náà lóògùn jù nílẹ̀ Yorùbá táwọn ẹ̀pẹ́ Ògùn State lóògùn. Ẹ dìde ẹ bá wa dojú ìjà kọ wọ́n. Let us stop speaking English. Let's speak nígbàtí and face them. Let's face them pẹ̀lú àwọn èsì àwọn àṣàlẹ̀ bàbá wa òrìṣà tó yẹ ká gbé eléyìí tó yẹ ká tapo lélẹ̀ èṣù tó yẹ ká pè jáde àwọn èèyàn tó yẹ ká bẹ̀ wọn ìyá òrìṣà tó yẹ ká bọ ẹja bọ́ ẹjọ́ ẹja ṣe o kí ilẹ̀ Yorùbá bá lè dáa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ join ní program ní àṣálẹ̀ ikú ò ní pa yín o àrùn ò ní ṣe yín lórúkọ Jésù. Bá a ṣe bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun lénìí eléyìí ò ní jẹ́ àṣemọ fún wa lórúkọ Jésù. Èmi náà ni èmi ọmọ yín Yẹ́misí Akíndúró ọmọ wọn nílùú Ìdẹ̀rẹ̀ ọmọ wọn ní Ìsàlú ọmọ bàbá mọ́ lọ́mọ pákó búrin ẹbẹ̀ obìnrin tẹ́kútọ́kùnrin bá rí abúṣẹ́ kọ́ńtẹ́lẹ̀ ò bá jẹ́ aya mi ó gbúdọ̀ jálè ẹni. Èmi náà ni mo kí gbogbo yín ẹ ṣé ẹ kú àtìlẹ́yìn mi
ojú òní tì í lórúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, èmi náà ni Yẹ́misí Akíndúró tí gbogbo èèyàn mọ̀ sí Yèyé Oge Akékaka kọ́lọ́rọ̀ gbọ́, tọ́lọ́rọ̀ bá gbọ́ kò sóhun tọ́lọ́rọ̀ ó ṣe. Wọ́n lé ẹ̀yin ọba láti máa ń bú ọba, èèyàn ò lè bú ọba níwájú ẹ̀. Tí mo bá bú ẹ, tí mo bá déwájú ẹ, tí mo ní mi ò bú ẹ, má bínú, mi ò bú ẹ náà nìyẹn. Wọn ò múyàn sí. Mo kí gbogbo yín ẹ ṣé o, àní rí dààmú o, ikú òjijì ò ní pa wá o. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share program yìí káàkiri, ẹ bá mi fi ránṣẹ́. Ọwọ́ yín ò ní pa yín, ẹ ní gbọ́mọ sí o, ẹ ní gbọ́kọ sí, ẹ ní gbára sí o. Ọ̀nà jẹ́ wa, Ọlọ́run ní fi síbi tó nira lórúkọ Jésù. A tún máa pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ̀wọ̀n tẹ̀mí ló dẹ̀ ẹ̀wọ̀n ṣe mo kíkẹ́ tẹ̀wọ̀n pátá òkè àpàwọn akó àkókò yìí. Ẹ má bínú náà ṣe ó kọjá, mo ti fi èrì language is very good because here I am flowing in my language. Mo ti fi náà ṣe ó kọjá fi máa sọ̀rọ̀ lórí CAC Grammar School. Àìdúgbìbárò ligi tèkì ẹ̀ kọ́kọ́ mú òun fàdúrà fi mo mú sọ̀rọ̀ lórí OPC ní àṣálẹ́ tí mo bí OPC àwọn ẹ̀ jà ìjàgbara kò wá ní ilẹ̀ Yorùbá náà ti dí àwọn kó wa lẹ́rú náà ti dí ilẹ̀ Yorùbá tó máa di ìyá ká mú pa ìtàn ní ọ̀rọ̀ la ẹ̀ mà bí àwọn ohun ara kíkanjú yìí jà kò wá ní ìgbà gbogbo yìí òun dí ọ̀fọ̀ OPC ní alẹ́ yìí fídà lè sọ́ọ̀fù rògbòdìyàn yìí ṣẹlẹ̀ ní àárín wọn bá ti di ọ̀sẹ̀ yìí wá ká sọ ní orí CAC Grammar School kẹ́tì àṣẹ ọ̀nà ṣẹ̀ṣẹ̀ gbégbá school ní it was great again. Ẹ̀wẹ́ ṣeun daṣẹ́bọ̀ ẹ̀wẹ́ ṣàṣetì pàápàá èmi Yèyé Oge Akékaka lórúkọ Jésù Nàìjíríà ti bí mi mi ṣàṣetì rí. CAC must have a new face this year, must have a new look. We must snap that school and celebrate that school pé CAC school ó ti padà sí modern school pa àti túnṣe. Wọ́n ṣẹlẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ kété wọn àtúkà pàdé ní ọ̀sẹ̀ yẹn wa náyọ̀ àti àlàáfíà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Thanks for joining this program tonight. I'm grateful. Thank you guys. Love you guys.